Good evening, the evening news. Babatunde Bolatito is my name. The Debt Management Office says Nigeria's total public debt stock has risen to 42.84 trillion naira, according to a statement obtained from the DMO's office website today. The total debt represents the domestic and external debt stock of the federal government of Nigeria, the 36 state governments, and the Federal Capital Territory. It, however, says that while the foreign component of the debt remained at the same level of 16.61 trillion naira, the local component increased to 26.23 trillion. It was learned that the local component of the country's borrowings was 24.98 trillion naira as at the end of March this year. The DMO explained that the larger percentage of the external debt were concessional and semi-concessional loans. According to the DM's Director General, Patient Oniha, the federal government is committed to increasing revenue so as to reduce the amount that went into debt servicing. The chairman of the Nigeria Governors Forum, Dr. Kayode Fayemi of Ekiti State, says 36 states of the Federation Group, they are combined internally generated revenue by 360 billion naira in 2 years. Governor Fayemi made a declaration in Abuja at the 18th IGR Learning event and launch of the NGF Public Finance Database. He added that the group, the IGR from 1.31 trillion naira in 2019 to 1.67 trillion naira in 2021, while attributing the improvement to the conscious reforms in tax administration in the states. The governor pointed out that the 36 states, including FCC, should do better to foster an enabling tax environment and administration that allows them to optimize their revenue potential as subnationals. Former Emir of Kano, Lamido Sanusi, has urged the federal government and the Academic Staff Union of University to resolve the lingering crisis between them. Sanusi made a call in an interview with journalists in New York on the sidelines of a 3-day Transforming Education Summit, tagged Transforming Education Through Grassroots Innovation, a localized teacher-led approach on the sideline of the ongoing General Assembly. Sanusi said the ASU strike could be addressed through dialogue, noting that the union needed to know that the longer they stayed out of school, the students who will suffer for it. He also said that government needs to recognize the teachers are human beings, and teaching as a profession needs to be valued from the lowest to the highest. The brain drain having negative impact on the economy. Sanusi therefore urged the government to invest in education to encourage teachers to be at their best and to be respected in the Nigerian polity. Hundreds of fresh graduates who recently convocated from various campuses of Osun State University were warmly welcomed into the alumni of the institution. The two-in-one ceremony equally featured the presentation of a topic titled Edutourism, Understanding the Prospects and Challenges, was delivered by Mrs. Adenike Omotosho of the Linz Berkeley University, United Kingdom. While addressing the graduates, the Chairman Governing Council of the university, Malam Yusuf Ali, and the university's Vice Chancellor, Professor Oduayo Adeboye, admonished the graduates to believe in themselves that they could make it in Nigeria rather than becoming second-class citizens in other countries of the world. The two stressed that they should shun all forms of slavery occasioned by massive movements of the youth outside the shores of Nigeria. The event equally witnessed the award of scholarship granted to 14 indigent but brilliant students of the university, which was led by the chairman of the alumni, Mr. Uriola Kabir, and supported by Chairman Governing Council and Vice Chancellor. Present at the occasion include the Director General OSBC, Mr. Rashid Falaromi, represented by the Director of Administration and Supplies, Mr. Wale Alao, Mr. Gideon Uni, Manager of Akomashe Bank.
Our Federal High Court in Taraba State has notified the state governorship primary election that produced Senator Emmanuel Bocha as the candidate of the All Progressive Congress APC. In the 2023 general election, Justice Simeon Amodeba, in his ruling, stated that it is not possible for the primary results to have the same handwriting, while the returning officer declared that no primary was held in the state at the police headquarters due to security threats. He ordered INEC to stop recognizing Senator Bocha as the candidate of the party, and Bocha should, in turn, stop parading himself as the governorship candidate of the APC. Justice Amodeba therefore ordered the Independent National Electoral Commission to conduct a fresh governorship primary in the state within 14 days. It was learned that the case was filed by one of the governorship aspirants, David Kente, saying that the decision vindicated his position and that of the party supporters. Osun State chapter of the All Progressive Congress had the zonal list of candidates displayed on the social media, adding that it did not emanate from the party. The statement, signed by a special advisor to the governor of political matters, Mr. Sunday Akre, urged the party faithful and the public to disregard the said list. The statement added that the party's primary election appeal committee are still meeting and urged them to remain calm and be law-abiding in the interest of all. The special prayer organized in honor of the late Chief Imam of Ilobu Land, Sheikh Muhammadu Bello, attracted dignitaries from far and near, including top imams, alphas, and different scholars. In his lecture, the guest lecturer, Sheikh Muhyiddin Ajibike, who appreciated Allah in the life of the deceased and joined individuals to emulate him, Sheikh Ajibike noted that the individuals will definitely give account of their stewardship on earth to Almighty Allah. The special prayer program in honor of the late Sheikh Muhammad Bello, the Chief Imam of Ilobu Land, featured reading of the Holy Quran, lectures, reading of the deceased biography, and special prayers for the immediate and extended families, including Ilobu Town. The Texas Foxes of Algeria held their first training session ahead of the international friendly against Nigeria. The session took place at the team's training center in Sidi Musa. The players and their officials were expected to leave for Oran today for the game. The friendly is billed for the Miloud Adefi Stadium, Oran, next Tuesday. Before then, the North Africans will take on the Silly Stars of Guinea at the same venue on Friday. Now to foreign stories. Uganda's health ministry has announced the country's first fatality from the highly contagious Ebola virus since 2019. The World Health Organization said a 24-year-old man, Mubere, had tested positive for the relatively rare Sudan strain of the virus. This follows an investigation by the National Rapid Response Team of 6 suspicious deaths that have occurred in this district this month. WHO said further that 8 other suspected patients were undergoing treatment at the health authorities to investigate, and the source of the outbreak was supporting the efforts to quickly roll out effective control mechanism. That ends the evening news on OSBC TV. Please join us at 7 for the major report. Good evening.
sowọ́pọ̀ pẹ̀lú ìjọba wa. Ẹgbẹ́ Ọ̀ṣun lárugẹ. Nílé Ifẹ̀ lóṣogbo. Nílé Ṣáà lẹ́dẹ̀. Léjìgbò nílà Ọ̀ràngún. Ní Gbọ̀ngán ní Kírun. Ìtìlẹ̀ Tòkó kó parapọ̀. Ẹ jẹ́ ká gbé Ọ̀ṣun lárugẹ. Ọ̀ṣun kó dàgbà kó di kí araba. Tiwantiwa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Tiwantiwa ní ìpínlẹ̀ àwa. ẹ kúrọ̀lẹ́ ìròyìn ìrọ̀lẹ́ là mú wá fún yín Kamil Abdulrahim lóníròyìn yín. ọ́fíìsì tó mójútó iye gbèsè torílẹ̀-èdè yìí jẹ́ ti sọ pé iye gbèsè tó wà lọ́rùn ilẹ̀ yìí lọ́wọ́ ti di tírílíọ̀nù 42.8 náírà gẹ́gẹ́ bá tẹ̀jáde tí àjọ náà fi sórí ìtàkùn ayélujára ṣe wí. àpapọ̀ gbèsè náà ló jẹ́ èyí tíjọba àpapọ̀ àwọn ìjọba ìpínlẹ̀ 36 àtolúlù ilẹ̀ yìí jẹ lábẹ́lé àti nílẹ̀ òkèrè. ẹ̀wẹ̀ àjọ náà wá sọ lásọyán pé iye gbèsè torílẹ̀-èdè yìí jẹ nílẹ̀ òkèrè sì wà ní tírílíọ̀nù 16 náírà nígbà tí èyí tó jẹ lábẹ́lé sì wà ní tírílíọ̀nù 26 náírà. àrígbámú ìròyìn tó ń fi yé ni pé níparí oṣù kẹta ọdún yìí iye owó torílẹ̀-èdè yìí ti ya lábẹ́lé wà láàrin tírílíọ̀nù 15 náírà gẹ́gẹ́ bí olùdarí àgbà ọ́fíìsì tó mójútó àwọn gbèsè torílẹ̀-èdè yìí jẹ́ sí wí arábìnrin Patient Ohia. ìjọba àpapọ̀ ti ń gbìyànjú láti ṣàfikún àwọn ọ̀nà tó ń gbà pawó wọlé lábẹ́lé láti lè má dínkù bá bí ilẹ̀ yìí ṣe ń gùn lé gbèsè ní gbogbo ìgbà lórílẹ̀-èdè yìí. alága ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè nàìjíríà gómìnà káyọ̀dé fáyẹmí tìpínlẹ̀ èkìtì ti sọ pé gbogbo àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí kò rí ju bílíọ̀nù lọ́nà 300 náírà lábẹ́lé láàrin ọdún méjì. gómìnà fáyẹmí sọ yìí di mímọ̀ làbújá níbi ètò pàtàkì kan ẹlẹ́ẹ̀kẹjọ rú ẹ̀ tó dá lórí àgbéyẹ̀wò ètò ìpawówọlé lábẹ́lé àti ìfilọ́lẹ̀ ìlànà ètò ìṣúná fún ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè nàìjíríà. ó fi kún pé ètò ìpawówọlé lábẹ́lé náà gbẹnu sókè láti tírílíọ̀nù 1.2 náírà lọ́dún 2019 sí ohun tó dín díẹ̀ ní tírílíọ̀nù 2 náírà lọ́dún 2021 tó sì lòdì àyípadà lákòókò náà mọ́ àyípadà àti akitiyan àwọn alákòóso láwọn ìjọba ìpínlẹ̀ lórí ọ̀rọ̀ owó orí. gómìnà fáyẹmí tẹnumọ́ pàtàkì káwọn ìjọba ìpínlẹ̀
mẹ́rìndínlógójì tó wà lórílẹ̀‐èdè yìí àti olúùlú ilẹ̀ yìí kó fi kún ìsapá wọn lórí ìpawó wọlé lábẹ́lé káwọn alákòóso lórílẹ̀‐èdè yìí kó sì fààyè gbà káwọn gómìnà kó máa ṣàmúlò ètò ìpawó wọlé lábẹ́lé gẹ́gẹ́ bó ṣe wà láwọn orílẹ̀‐èdè míì lágbàáyé. Emir Kano tẹ́lẹ̀ rí Lamido Sanusi ti rọ ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ olùkọ́ fásitì lórílẹ̀‐èdè yìí pé kí wọ́n yanjú aáwọ̀ tó ń wáyé láàrin wọn. Sanusi pàrọwà yìí lásìkò ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní New York níbi àpérò ọlọ́jọ́ mẹ́ta kan lórí ètò ẹ̀kọ́ èyí tájọ ìṣọ̀kan àgbáyé gbé kalẹ̀. Sanusi sọ pé ó yẹ kí tapá tún tapá sí ìtọ́rọ̀ ìyanṣẹ́lódì náà kàn kó yanjú ọ̀rọ̀ ọ̀hún ní tùbínùbí tó sì yẹ kí ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ilẹ̀ yìí kó mọ̀ pé báwọn ṣe ń pẹ́ lórí ìyanṣẹ́lódì náà ló nípa lórí ètò ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè yìí àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ó tún tẹnumọ́ pàtàkì kíjọba àpapọ̀ kó rí àwọn olùkọ́ náà gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Bẹ́ẹ̀ ló tún ṣàpèjúwe iṣẹ́ olùkọ́ gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì tí kò yẹ kíjọba kó fọwọ́ dẹ̀ngbẹ̀rẹ̀ mú nítorí ó ti mú kí ọ̀pọ̀ àwọn olùkọ́ náà kó máa forílẹ̀-èdè yìí sílẹ̀ lọ sí ilẹ̀ òkèrè tó sì léwu fún ìdàgbàsókè ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Sanusi wá rọ ìjọba àpapọ̀ pé kó yàwó tùlù ṣẹ́ka ètò ẹ̀kọ́ kó lè jẹ́ kóríyá fáwọn olùkọ́ káwọn olùkọ́ ọ̀hún kó lè máa ṣojúṣe wọn bó ti tọ́ àti bó ṣe yẹ. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde fásitì Uni Ọ̀ṣun ti gba àwọn tó ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ ọ̀hún bíi 100 wọlé sínú ẹgbẹ́ ọ̀hún níbi ètò oníbejì náà ní ìdánilẹ́kọ̀ọ́ pàtàkì tí arábìnrin Adéníkẹ́ Ọmọ́tọ́ṣọ́ láti ilé ẹ̀kọ́ Bectech University ilẹ̀ Gẹ̀ẹ́sì gbé kalẹ̀ nígbà tó ń bá àwọn akẹ́kọ̀ọ́ tó ṣẹ̀ṣẹ̀ jáde nílé ẹ̀kọ́ fásitì ìpínlẹ̀ Ọ̀ṣun sọ̀rọ̀. Alága ìgbìmọ̀ alámòjútó fásitì náà Malam Yusuf Ali àti gíwá ilé ẹ̀kọ́ ọ̀hún ọ̀jọ̀gbọ́n Ọdúnayọ̀ Adébọ̀yè rọ àwọn àṣẹ̀ṣẹ̀jáde náà láti nígbàgbọ́ nínú ara wọn pé àwọn náà lè láparí lórílẹ̀‐èdè yìí dípò gbígba orílẹ̀‐èdè ilẹ̀ òkèèrè lọ. Àwọn èèkàn méjèèjì tún rọ àwọn akẹ́kọ̀ọ́ jáde náà pé kí wọ́n yàgò fóhunkóhun tó bá lè ba orúkọ wọn jẹ́ láwùjọ. Lára ohun tó tún wáyé níbi ètò náà ni àmì ẹ̀yẹ fáwọn ọmọ bíbí ìpínlẹ̀ yìí 14 tó pegedé fi gbọ̀rọ̀ jẹ̀ka lẹ́nu ẹ̀kọ́ wọn eléyìí tí alága ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde Uni Ọ̀ṣun ọ̀gbẹ́ni Oríọlá Kabiru darí pẹ̀lú ìrànlọ́wọ́ alága ìgbìmọ̀ alámòjútó ilé ẹ̀kọ́ náà àti gíwá wọn pẹ̀lú. Lára àwọn tó wà níbi ètò náà láti lò darí àgbà iléeṣẹ́ OSBC ọ̀gbẹ́ni Rasheed Fọlárànmí ẹni tí olùdarí ẹ̀ka ìṣàkóso ọmọọba Ìbíwálé Àlàó ṣojú fún àti adarí ilé ìfowópamọ́ aládàáni kan nípínlẹ̀ yìí ọ̀gbẹ́ni Gideon. Ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó kalẹ̀ sípínlẹ̀ Taraba ti fagilé ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n fi yan olùdíje fún ipò gómìnà èyí tó gbé sẹ́nẹ́tọ̀ Emmanuel Wacha kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje fún ipò gómìnà nínú ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀. Nínú ìdájọ́ onídàájọ́ Simeon Amobeda ló ti ṣàlàyé pé kò yẹ kó jẹ́ pé gbogbo èsì ìdìbò abẹ́lé náà ni yóò ní orúkọ èèyàn kan ṣoṣo nígbà tó jẹ́ pé alámòjútó ètò ìdìbò náà ti kéde pé ìdìbò abẹ́lé kankan kò wáyé ní ìpínlẹ̀ náà lólú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún látàrí ìdúnkùkù lájà ètò ààbò. Ó pàṣẹ fájọ elétò ìdìbò ilẹ̀ yìí pé kó dẹ́kun rírí sẹ́nẹ́tọ̀ Wacha gẹ́gẹ́ bí olùdíje fún ẹgbẹ́ òṣèlú APC. Bákan náà ni kí Wacha náà kó yé máa ríra rẹ̀ gẹ́gẹ́ bí olùdíje fún ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú náà. Onídàájọ́ Amobeda tún pàṣẹ fún àjọ elétò ìdìbò pé kó ṣètò ìdìbò abẹ́lé tuntun míì láti fi mú olùdíje fún ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC láàrin ọjọ́ 14. Ìròyìn fi hàn pé ọ̀kan nínú àwọn tó fìfẹ́ hàn láti dupò gómìnà David Kinte ló pẹjọ́ náà tó sì ṣàlàyé pé ìpinnu ọ̀hún ló wà níbàámu pẹ̀lú ohun tí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà ń fẹ́. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Ọ̀ṣun ti sọ pé irọ́ tó jìnnà sóòótọ́ làkọsílẹ̀ orúkọ àwọn olùdíje táwọn kan ń gbé kiri lórí ìtàkùn ayélujára pẹ̀lú àlàyé pé àtẹ̀jáde náà kì í ṣe látọ̀dọ̀ ẹgbẹ́ rárá. Àjáde tí olùdámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ọ̀rọ̀ òṣèlú Olúọmọ Sunday Akérè fi síta wá rọ àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú APC pé kí wọ́n fetí pàlàbà èsì àkọsílẹ̀ ọ̀hún nítorí pé kì í ṣe láti ọ̀dọ̀
ilé ẹgbẹ́ ọ̀hún ló ti wá rárá. àjáde ọ̀hún fi kún pé ìgbìmọ̀ tí yóò gbọ́ awuyewuye tó súyọ nídìí ìdìbò náà ti bẹ̀rẹ̀ ìjókòó wọn tí wọ́n sì gbé àbájáde tó mọyán lórí jáde. ó wá rọ àwọn ọmọ ẹgbẹ́ láti ṣe sùúrù bẹ́ẹ̀ ni kí wọ́n tẹ̀lé òfin fáǹfààní gbogbo aráàlú. àkànṣe àdúrà pàtàkì tí wọ́n gbé kalẹ̀ láti fi bọlá fún olóògbé ìmáàmù àgbà ìlú ìlóbù Sheikh Muhammad Jamiu Bello ló ṣàkójọ àwọn èèkàn nítòsí àtọ̀nà jíjìn tó fi mọ́ àwọn ìmáàmù àti àlùfáà yíká ilẹ̀ yìí. nínú wáàsí rẹ̀ Sheikh Muhyiddin Salahuddin Ajibike dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Allah lórí ìgbésí ayé olóògbé. ó wá rọ gbogbo àwọn tó wà níbi ètò náà láti ṣàwòkọ́ṣe àwọn ìwà tí olóògbé náà lò lásìkò tó fi wà lókè ìpẹ́. Sheikh Muhyiddin Salahuddin wá sọ di mímọ̀ pé olúkálùkù ni yóò jíyìn gbogbo ohun tó bá gbélé ayé rẹ̀ sí níwájú Allah lọ́jọ́ gbìndé alkiyama. lára àwọn tó wáyé níbi àkànṣe àdúrà tí wọ́n ṣètò fún ìmọrírì olóògbé Sheikh Muhammad Jamiu Bello tí ṣe ìmáàmù àgbà ìlú ìlóbù láti rí àyọkẹ́ látinú alukur'an kíka ìtàn ìgbésí ayé olóògbé náà àti àkànṣe àdúrà fún ẹbí olóògbé àti àwọn èèyàn ìlú ìlóbù lápapọ̀. ikọ̀ agbábọ́ọ̀lù Desert Foxes ti Algeria ti bẹ̀rẹ̀ ìgbáradì wọn fún ìmúrasílẹ̀ ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí yóò wáyé láàrin wọn àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè yìí. ìgbáradì náà ló wáyé níbùdó ikọ̀ náà tó wà ní Sidi Moussa tí ìrètí sì wà pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún pẹ̀lú àwọn alámòjútó wọn yóò gbéra lọ sí Oran lónìí fún ìdíje ọ̀hún. ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ọ̀hún ni yóò wáyé ní pápá ìṣeré Oran lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó ń bọ̀. kó tó wá di ọjọ́ yìí làwọn ikọ̀ agbábọ́ọ̀lù kó tó di pé ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún yóò tún padà kojú Guinea ní pápá ìṣeré yìí kan náà. iléeṣẹ́ ètò ìlera lórílẹ̀‐èdè Uganda ti kéde pé orílẹ̀‐èdè náà ti lákọọ́lẹ̀ èèyàn kan tárùn Ebola rán lọ sọ́run fúngbà àkọ́kọ́ látọdún 2019. àjọ elétò ìlera lágbàáyé sọ pé ọkùnrin ẹni ọdún 24 ní Musinde láyẹ̀wò ti fi hàn pé ó ti ní àrùn ọ̀hún tó sì jẹ́ pé àrùn ọ̀hún ló rán lọ sọ́run. èyí kò sẹ́yìn ìwádìí tí kò tó wà fọ́rọ̀ ìgbógun ti àjàkálẹ̀ àrùn tó kéde pé nínú àwọn 6 tí wọ́n kẹ́fín pé wọ́n dágbére fáyé náà lẹ́kùn ọ̀hún lóṣù yìí ni wọ́n ti rí ẹnìkan tárùn Ebola gbẹ̀mí rẹ̀. àjọ elétò ìlera lágbàáyé fi kún pé 8 nínú àwọn tí wọ́n fura sí pé wọ́n kó àrùn náà ni wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́ ní báyìí táwọn aláṣẹ elétò ìlera sì ti ń ṣiṣẹ́ ìwádìí nípa àjàkálẹ̀ àrùn ọ̀hún àtọ̀nà láti dẹ́kun ìtànkálẹ̀ rẹ̀. ìròyìn ìrọ̀lẹ́ wa fún ti tàkókò yìí kò jù báyìí lọ. pàdé wa láago 8 àbálẹ́ nígbà táwọn mú àkójọpọ̀ ìròyìn wá fún yín títí ìgbà náà ẹ kú ojú lọ́nà.